Orúkọ mi ni Ọmọọba Tọ́lání Adékọ̀mbí. Èmi gangan ni aláàgbà gbogbo Ìjẹ̀bú Òde. À ń ṣe oyè aláàgbà parapọ̀ gbogbo Ìjẹ̀bú Òde lónìí tí Àìsà àti Elédùmarè tó fi mí ṣe olórí wọn. Ìtumọ̀ aláàgbà ni olórí gbogbo eégún. Aláàgbà náà ń pè ní bàbá ọmọ irinwó ṣíwó onílé àfẹ̀rẹ̀jì. Olórí eléégún ni wọ́n pè ní aláàgbà. Àwa tí Ìjẹ̀bú Òde á jẹ́ ìpele 5. Àkọ́kọ́ Ìjàsí, ìkejì Ìtalápò, ìkẹta Ìwádé, ìkẹrin Ìkàngbá, ìkarùn Òkè Ẹ̀rì. Bá ṣe pín ara wa gẹ́gẹ́ bí ọmọ Ìjẹ̀bú Òde ni. Gbogbo igbó ìgbàlẹ̀ 5 yẹn ni wọ́n pa wọ́pọ̀ tán yàn mí sílẹ̀ gẹ́gẹ́ bí olórí aláàgbà gbogbo Ìjẹ̀bú Òde. Mo dúpẹ́ lọ́wọ́ òrìṣà àgbàlẹ̀. Ìgbà tí mo gba oyè inú mi dùn gan nítorí tó bá ní èmi ló kàn máa nírọ́ ni. Òrìṣà àgbàlẹ̀ àti ẹlẹ́dàá ló yàn mí. Ìgbà tí mo gba oyè inú mi dùn gan nítorí tó bá ní kán gbé ẹṣin sínú mi kò ní kọsẹ̀. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn àgbààgbà tó di igbó ìgbàlẹ̀ kankan mú nílùú Ìjẹ̀bú Òde tí wọ́n fi mí ṣe olórí wọn. Mo dúpẹ́ lọ́wọ́ wọn lénìí. Àkọ́kọ́ àdúrà mi ní ti Elédùmarè sí ọ̀gá mi Ismail Adeleke. Ọmọ kékeré ni kọ́lọ́run bá mi dà lágbà, kí àwọn gbarumálẹ̀ kan bá mi dà lágbà. Gbogbo nǹkan tó ń dáwọ́lé kó máa yọrí sí rere, kó má rí bí àṣetì, kó má rí bí ikú ọmọ, kó má rí bí ikú ìyàwó. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ aláàgbà Òkè Ẹ̀rì. Àjọṣe wa kò ní bàjẹ́, inú wa dùn, ọkàn wa balẹ̀. Gbogbo gbòògbàlẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n wà ní Ìjẹ̀bú Òde àti àwọn alábòjútó àti àwọn tó ṣe àkóso ọjọ́ tèmi, mo fi àsìkò mo fi dúpẹ́ lọ́wọ́ wọn. Àìsà Olúǹgbórí kó jẹ́ kí gbogbo wọn kó máa ṣàṣeyọrí, wọn kó dùn kọ́kàn wọn kó balẹ̀, ká má rí ikú ọmọ, ká má rí ikú ìyàwó. Ayẹyẹ méjì lẹ̀ ń ṣe lọ́jọ́ tòní. Wọ́n ní pé nínú oṣù yìí náà ẹ tún ṣe ayẹyẹ ọjọ́ ìbí. Òdodo ọ̀rọ̀ ni bẹ́ẹ̀ ni. Èní gangan ló jẹ́ ọjọ́ ìbí mi tí mo tún yọ̀, tí mo fi ń dúpẹ́ lọ́wọ́ òrìṣà àgbàlẹ̀ wípé ó tún ṣọ́ mi dọjọ́ èní. Wọ́n tún ń ṣe oyè aláàgbà lónìí. So èní gangan lọ́jọ́ ìbí mi. Mo fi yẹn dúpẹ́ lọ́wọ́ òrìṣà àgbàlẹ̀. Àwọn tó wá láti Èkó, tó wá láti Ìbàdàn, tó wá káàkiri, àwọn tó wá láti ìlú òyìnbó, ayọ̀nà débí ayọ̀nà máa padà lọlé. Wọn ò ní rí wàhálà, wọn ò ní rí dààmú. Ẹ̀yin tá a ṣe oyè ọ̀jẹ̀ parapọ̀ Ìjẹ̀bú Òde yìí, ìlú Ìjẹ̀bú Òde a máa rójú, ìlú Ìjẹ̀bú Òde a máa ráyè, eku a máa ké bí eku, ẹyẹ a máa ké bí ẹyẹ, ọmọ èèyàn a máa fọhùn ọmọ èèyàn. Lásìkò tèmi Tọ́lání ọmọ Adékọ̀mbí Ìjẹ̀bú Òde ò ní dàrú, ogun oníwọ̀ Ìjẹ̀bú Òde wá dà. Ìfẹ́ àti ìṣọ̀kan tó wà láàrin gbogbo àwa eléégún Ìjẹ̀bú Òde pátápátá, Èdùmàrè kò ní jẹ́ kó bàjẹ́. Àrídùnnú wa ò ní dìbànújẹ́ o. Ẹ ṣé mo dúpẹ́. Bàbá orúkọ yín lẹ́ẹ̀kan sí. Orúkọ mi ni Ọmọọba Tọ́lání Adékọ̀mbí tí gbogbo èèyàn mọ̀ mí ní Adàranborí ìyàwó. Ọ̀jẹ̀ parapọ̀ Ìjẹ̀bú Òde tí wọ́n parapọ̀ jẹ́ papọ̀ ọ̀jẹ̀ awo egúngún Ìjẹ̀bú Òde pẹ̀lú àṣẹ àwọn àgbààgbà, pẹ̀lú àṣẹ wa gọ́fúnà wa ní ìpínlẹ̀ Ògùn nínú egúngún, pẹ̀lú àṣẹ àwọn màmá àwọn bàbá. Wọ́n ní ká fún olóyè Ọmọtọ́lání Olómitútù Adékọ̀mbí ní ìwé ẹ̀rí wípé gbogbo wọn pátápátá ló parapọ̀ tí wọ́n yàn ní ọ̀nà jẹ́nẹ́rà Ìjẹ̀bú Òde yóò tún yóò rọ̀. Adékọ̀mbí ẹ̀yà ẹ̀ṣẹ́ gbogbo mi ọ̀làwálé wà lábẹ́ ètò èdè ìsìnkú ọ̀jọ̀ mi ojúlé ṣẹ́fẹ́ ó fi ó lóbi